Àràbáwo ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ gbajúgbajà babaláwo àti oníṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé ni ìyún olóyè Yẹmú Ẹlẹ́bùíbọn. Ó mà ti sọ̀kò ọ̀rọ̀ sí Emir ní ọba ìlú Ìlọrin Ọba Zulure Gàmbàrí lórí ọdún ìṣẹ̀ṣe tí obìnrin kan ìyẹn Yèyé Ọ̀ṣun Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára tó fẹ́ ṣe ọdún ajé ní ìlú Ìlọrin, èyí tó di ariwo ńlá. Ẹ rántí pé láìpẹ́ yìí ìní ariwo ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára nígbà tí Yèyé Ajéṣìkẹ́mi tó lòun fẹ́ ṣe ọdún ajé ní ìlú Ìlọrin, ṣùgbọ́n táwọn àáfàá tán lọ ká mọ́ ilé tó sì bẹ̀rẹ̀ sí ní dúnkòokò mọ́ pé kò gbọ́dọ̀ ṣe ọdún ìṣẹ̀ṣe tàbí ọdún ajé kankan ní ìlú Ìlọrin nítorí pé ìlú àwọn àáfàá, ìlú ẹ̀sìn Islam ní ìlú Ìlọrin. Ọ̀rọ̀ yìí di wàhálà débi pé gbajúgbajà ọ̀jọ̀gbọ́n àti òǹkọ̀wé ilẹ̀ Yorùbá ni ọ̀jọ̀gbọ́n Ìwọlé Ṣóyínká ó kọ lẹ́tà àbùkù sí Emir Ìlọrin tó sì sọ̀rọ̀ sí bàbá náà wípé kò yẹ kó máa bá ọba aláyé nírú nǹkan tó ń ṣe nítorí pé gbogbo ẹ̀sìn ló yẹ kí ọba aláyé kó mọ́ra. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní àwọn àáfàá tí wọ́n lọ ká Yèyé Ajéṣìkẹ́mi mọ́lé bí wọ́n ṣe sọ pé òun ló rán wọn ló tàbùkù ìtẹ́ tó jókòó lé nítorí pé ìlú Ìlọrin gan ìlú ìṣẹ̀ṣe ni kó tó di wípé àwọn Fúlàní gbà á. Nígbà tó ń sọ̀rọ̀ tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, olóyè Yẹmú Ẹlẹ́bùíbọn tó jẹ́ àràbà ìlú Òṣogbo ó ní ìwà burúkú ó ní Emir ìlú Ìlọrin ń wù. Ó ní kí bàbá náà lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ó ní tán bá ti pèèyàn ní ọba gbogbo ẹ̀sìn ló yẹ kó máa kó mọ́ra. Bẹ́ẹ̀ ni Ẹlẹ́bùíbọn ké sí àwọn ìjọba pàápàá ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ wípé kí wọ́n kìlọ̀ fún Emir ìlú Ìlọrin nítorí pé kò yẹ kí wọ́n máa wò níran pẹ̀lú tó ń ṣe nítorí pé gbogbo ẹ̀sìn ló yẹ kí ọba kó fara mọ́. Nígbà tó ń sọ̀rọ̀ náà àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Malam Abdulazeez Arówóná, Emir ìlú Ìlọrin ó mà ti ké sí gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin bí wọn ò gbọdọ̀ fún Wọlé Ṣóyínká tàbí olóyè Yẹmú Ẹlẹ́bùíbọn tàbí ẹnikẹ́ni tó bá tó sọ̀rọ̀ lórí ọdún ìṣẹ̀ṣe tó di wàhálà nílọrin lésì mọ́. Ó ní kí wọ́n jẹ́ kógun sinmi, kí wọ́n má dá wàhálà lẹ̀ mọ́, kí wọ́n sì gba àlàáfíà láàyè. Ní báyìí o, olóyè Yẹmú Ẹlẹ́bùíbọn ó ti sọ̀kò ọ̀rọ̀ sí Emir ìlú Ìlọrin tó sì ní kò yẹ kí ọba aládé kó máa ṣe bó ṣe ń ṣe.